mo á kí bàbá wa àgbà former president of Nigeria àkàndá ọlọ́run ẹni ẹ̀sà ẹni àpọ́nlé ẹni tọ́lọ́run náà wáyé pé sálọ sáyé lọ bá mi dìlífà kọ́ ọmọ jíṣẹ́ mi lára àwọn ẹ̀dá mi àti lára tí mo gbé kalẹ̀ tí ń jẹ́sẹ̀ mi ọ̀dọ́ àti máa ń sin bàbá ní kọ̀ọ̀kan wà sí gbagba ọlọ́run bá fi ìsìlámù lọ ìlọ́run kẹ tó lọ bọ́lọ́run ẹ ti ẹlọ́kẹ́ tó máa ń sáàmì olè kan sí ẹ tó máa ń sáàmì olè kan sí nínú ẹni tó tọ́jú ànábì jù Abu Tọ́líbì ni ó tọ́jú ànábì gan àmágọ́sì Islam ànábì wa ní orí ṣe tọ́jú mi yìí mo fẹ́ kó fọ́ ọlọ́run ó wù ànábì kó ṣe Islam bàbá tọ́jú ẹ̀sìn o àkọ́kọ́ yín kọ́ lè ta àjòkó sí yìí o Central Mosque wa l'Abuja tá ń lò ní gbogbo Nàìjíríà ẹ̀yin ni o ẹ̀yin ni o gbogbo tí ń jẹ́ nǹkan Islamu ẹgbẹ́ lórí ni ẹgbẹ́ séjìká nẹ́mi sí nára sí ẹ̀tún akọ̀ dìdí mọ́sáàsì fọ́lọ́hun eré ìta àjòkó tí náà ní sí ẹ̀yin náà tún ní o lọ́jọ́ ma ṣàdúrà àwọn pé ń tẹ́ fi rèrè òun gbà lọ́dọ̀ lọ́hun yányá òun náà sáà ní gbólóhùn la ilaha illallah bọ́bá ti bá fi hàn rọ̀ nílọ́rùn ẹ ti kó fà yányá ọlọ́run níjọ́ rẹ̀ yìí a ní tètè mọ yìí lórí tábàlà mọ yìí ní sí àparọ́ ni a sì yọ gbogbo tó bá ṣe wá tí ń dùn wà láàrí kó wá bá ilẹ̀ sí yanjú ilẹ̀ bá síbẹ̀ mọ́ láàmà yìí ọlọ́run ní tìjà máa yìí ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà rẹ̀yìn ọlọ́run níjọ́ rẹ̀ yìí kò ní rẹ̀ àlàáfíà yín kò ní rẹ̀ ọpọlọ yín kò ní rẹ̀ gbajúmọ̀ yín kò ní rẹ̀ iyì yín kò ní rẹ̀ àṣẹ tọ́lọ́run fi yín sí lára ìgbà fún ọlọ́run tó wà lára yín gbogbo nǹkan fi tẹríba fún yín ọlọ́run níjọ́ rẹ̀ o ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo ìgbà ẹ sì kó àmójútó wa ẹ kú dídó tì wá ọlọ́run bá dó tì yín yóò wá dúpẹ́ fún yín báwo sì dúpẹ́ fún yín lọ ẹ̀sìn wa yín ló dúpẹ́ fún yín o ẹ rọ́ṣà. alájọ akalẹ̀ jẹ́ ayé ń sọ fún mi níjẹ̀ ẹ̀ta inú dáadáa bàbá Ọbásanjọ́ kọ́lọ̀njárí bàbá pẹ́ ó ní bàbá ní gbogbo yìí tẹ́ bá fẹ́ náà gbé wá mo láwọn èèyàn Dubai tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé kí mo fẹ́ tí ìsìsọ kankan fún ọtí mo fẹ́ kankan láti yọ wọn ti bí mi láti bí ọdún mẹ́wàá ìwà lọ ẹwà kárọ kí mú ìlọbẹ pé mo ti ní ìdí wọn ní ìsìn. bàbá ọlọ́run wọlé àsùntàn tẹ́ ń bí ọjọ́ kó tì ń yóò jẹ́ kí n. ó wù mí pípọ̀ ní o ó wù mí pípọ̀ ní o sọ sáré gbọ́gbọ́n tí bàbá Sultanu sọ ní ìsìn ká kírun ká sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah ọlọ́run ó ṣe bí ọlá àdábì ọlá àwọn ẹni ọlọ́run.